relationships shouldn't be this stressful. Opoku. Mommy. I told you that don't call me mommy. Call me sweetheart. Sweetheart. How are you? I'm fine. Are you okay? Yes, I'm okay. Yesterday you sleep well. I said talk to the phone. Yesterday you sleep well. Yes, I sleep well. Okay. Do you dream on me? I said, do you dream on me? Yes, I dream on you. Are you sure? Okay. Opoku, I love you so much. Hey, the call, talk to the call. I love you so much. I love you too. Opoku, I want you to do a video call. And Diamond FM, our relationship with you won't stress you out. We won't bring you so much drama, because we're the perfect lover you've never had. With Diamond FM, it's the perfect relationship. Perfecto. Mwah. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Nigeria leads West African countries ignoring judgments. Police Service Commission begins recruitment of 50,000 constables. FCCPC seals Ikeja Electric for violating consumer rights. Kwara unveils action plan for ease of doing business. On the foreign scene, U.S. seizes Venezuelan oil tankers. Venezuela condemns act of piracy. And in sports news, 4 foreign bond players declined Super Eagles AFCON call-up after talks with coach Eric Chelle. Good afternoon and thank you for staying with us on Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please note that you can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The Economic Community of West African States, ECOWAS Court of Justice, has ranked Nigeria as a country with the highest number of unenforced judgments in West Africa. Speaking while presenting enforcement statistics for the region on Wednesday during the commemoration of the World Human Rights Day, the court's Deputy Chief Registrar, Gayi Sowi, said the data showed a persistent pattern of non-compliance across several member states, with Nigeria accounting for the largest backlog, declaring that Nigeria has 50 outstanding judgments yet to be enforced. He, however, urged ECOWAS countries to fully enforce its judgment, cooperate with national and regional human rights bodies, and ensure victims have access to justice without barriers. It also called for more protection for civil society groups, the media, and human rights defenders. The Police Service Commission, in collaboration with the Nigeria Police Force (NPF), has announced the commencement of the recruitment of 50,000 police constables as approved by President Bola Tinubu.
The recruitment process, according to the Commission, is in line with the President's directive to strengthen community policing, improve internal security and boost manpower within the police. In a statement by the head of Protocol and Public Affairs, Toti Kalu, today, the Commission said the recruitment portal will open to eligible Nigerians from December 15, 2025 to January 25, 2026. Still in the news, the Federal Competition and Consumer Protection Commission, FCCPC, has sealed the facilities of the Ikeja Electric for violation of consumer rights. FCCPC's Director of Surveillance and Investigation, Bola Adeyemi, said the move was in line with the Federal Competition and Consumer Protection Act, FCCPA 2018. According to the FCCPC, the Nigerian Electricity Regulatory Commission, NEC, issued a binding decision directing Ikeja Electric to unbundle a maximum demand account into 20 non-maximum demand accounts to recognize each of the 19 residential units and a service point owned by the complainant as separate consumer units and provide the required metering and connection. However, the FCCPC revealed that no action was taken, despite notifying Ikeja Electric in conversations several times. Moving on to news in Kano State, the Kano State Public Complaints and Anti-Corruption Commission, PCACC, has ordered Miriam Abacha American University of Nigeria, Mount Kano, to suspend the imposition and collection of an alleged 750,000 naira graduation fee pending the outcome of investigations. The directive followed a petition submitted by concerned parents of graduating students who accused the university of imposing what they described as an exorbitant and compulsory graduation charge. The parents further alleged that the institution threatened to withhold academic certificates and block National Youth Service Corps NYSC mobilization of students who failed to pay the fee. The Commission's chairman, Seidu Yaya, confirmed that investigations were ongoing and assured that no party would be shortchanged. He noted that while the universities may charge fees at their discretion, such payments must not be made compulsory or tied to the release of results, certificates, or transcripts. The Edo State Governor, Senator Monday Okpebolo, has approved the appointment of a visually challenged lawyer, Ms. Kindness Ikwonwosa Idahosa, as a law officer in the state's Ministry of Justice. According to a statement by the Chief Press Secretary to the Governor, Dr. Patrick Ochoga, the decision was a reaffirmation that disability does not limit ability, emphasizing Governor Okpebolo's administration's resolve to create opportunities for talented citizens regardless of their physical challenges. And lastly, on the local scene, the Kwara State government has today unveiled a comprehensive action plan to accelerate economic growth, improve service delivery, and enhance the welfare of residents. The State Commissioner for Finance and Chairman of the Kwara State Ease of Doing Business Council, Dr. Awan Nuru, disclosed this at a stakeholders meeting on ease of doing business, reaffirming the administration's commitment to transparent governance, accountability, and inclusive stakeholder engagement. The plan focuses on key reform pillars, including land administration modernization, agricultural investments for food security, strengthen public-private partnerships, PPPs, and export promotion, accelerated infrastructure development, and expedited justice delivery with clear, measurable timelines. Dr. Nuru added that government policies must continue to positively shape the business environment by enhancing regulatory clarity and improving service efficiency. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Ilorin, we take a short break. When we return, we'll bring you foreign and sports news. In foreign news, U.S. seizes oil tanker off Venezuela as Caracas condemns acts of piracy. We'll bring you that story in foreign news when we return. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme.
Welcome back from that short break. If you're just tuned in and joining us, this is the news on the hour, reaching you from Diamond 88.7 FM in Ilorin. Before we went on that break, we brought you local stories. Now we move on to the foreign scene. In foreign news, United States President Donald Trump has stated that the U.S. forces seized an oil tanker off the coast of Venezuela, marking a sharp escalation in Washington's pressure campaign against Nicolas Maduro's government. Releasing a video of the seizure, Attorney General Pam Bondi described the vessel as a crude oil tanker used to transport sanctioned oil from Venezuela and Iran. Meanwhile, Venezuela swiftly denounced the action, describing it as an act of international piracy. This was after President Maduro declared that Venezuela would never become an oil colony. Still on the foreign scene, Ghana has expelled 3 Israeli citizens after accusing Israeli authorities of mistreating and wrongfully deporting several Ghanaians who arrived in Tel Aviv last week. In a statement issued on Wednesday, Ghana's Ministry of Foreign Affairs disclosed that the 3 Ghanaians were removed from Israel without justification. In response, officials in Accra ordered 3 recently arrived Israelis to be put on flights out of the country. Ghana's Foreign Affairs Ministry, however, added that both sides are now working to settle the issue diplomatically. In sports news, Nigeria's head coach Eric Chelle has intensified scouting efforts across Europe in a bid to reinforce the Super Eagles ahead of the Africa Cup of Nations AFCON in Morocco. However, several other eligible foreign-born players have turned down the chance to represent Nigeria at the tournament. Amongst those who declined Coach Chelle's invitation are Sheffield United defender Femi Seriki, who declared that he was focused on regaining full match fitness and reclaiming his club's position following a recent injury. Everton midfielder Team Irogunam also opted against joining the AFCON squad, choosing instead to concentrate on securing regular playing time at Goodison Park. AS Monaco's 19-year-old forward George Ileni Kenna and Strasbourg striker Emmanuel Emega also declined the invitation. Still in sports news, Galatasaray striker Victor Osimhen has been named Sportsman of the Year in Turkey at the 2025 GQ Turkey Men of the Year Awards after being instrumental to Galatasaray's domestic success last season. The 26-year-old registered 37 goals and 7 assists across all competitions for Okan Buruk's men. Meanwhile, the striker expressed gratitude to the organisers, the club and the supporters after receiving the award. And that's it in the world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here's a recap of the major highlight as brought to you. Nigeria leads West African countries ignoring judgments. Police Service Commission begin recruitment of 50,000 constables. FCCPC seals Ikeja Electric for violating consumer rights. Kwara unveils action plan for ease of doing business. On the foreign scene, U.S. seizes Venezuelan oil tanker as Venezuela condemns act of piracy. And in sports, 4 foreign-born players declined Super Eagles AFCON call-up after talks with coach Eric Chelle. Before we wrap up the news this afternoon, we take a look at our Today in History segment. Did you know that on this day in the year 1981, UN Security Council selected Javier Perez de Cuellar from Peru as the 5th Secretary General of the United Nations? I take that again. On this day in 1981, UN Security Council selected Javier Perez de Cuellar from Peru as the 5th Secretary General of the United Nations. Now you know. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606
526 091 526. Do join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For a comprehensive bulletin, log on to our website www.diamondfm.net to keep up to date with us from any part of the world. Download our app on Google Play Store and iOS Apple Store, Diamond 887 FM. The news on the hour was edited by Iroyin Ekunrere. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. Do stay tuned for the news in Yoruba coming up shortly. Good afternoon. There's certainly more to radio than what you've ever experienced. Yeah. With Diamond FM, radio's not just about talking, it's about the laughter, solutions, I feel so relieved listening to you. platforms to express yourself, and most importantly, companionship. On Diamond 88.7 FM, radio is real. At Diamond FM, we've got you. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. ní ìlú Ìlọrin tó rẹwà yìí ní ìkànnì yìí wà tí ò lẹ́lẹ́gbẹ́ ẹ yí síbẹ̀ kẹ́ ẹ jẹ gbádùn rẹ̀. Diamond 88.7 FM. ẹ díjú yín kẹjà ládùn rẹ̀ ẹ jẹ́ kó mọ́ yín lára Diamond 88.7 FM ìkànnì tí ò lẹ́lẹ́gbẹ́. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ṣáájú ẹ̀gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilẹ̀ Nàìjíríà ní ó lékè ní àárín àwọn ẹ̀rọ rẹ̀ ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń dàgúnlá sí ìdájọ́ ilé ẹjọ́. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fún àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n tó 50,000 níṣẹ́ constable níléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí. Àjọ ìjọba àpapọ̀ lẹ́yìn tó ń dáàbòbò ẹ̀tọ́ àwọn oníbàárà títí iléeṣẹ́ àpínà ìlú Ìkẹjà pa. Ìjọba ìpínlẹ̀ Kwara ti sọ lójú ìlànà tẹ̀lé láti mú ìrọ̀rùn dé bá ṣíṣe okòwò ní ìpínlẹ̀ yìí. Ní ilé òkèrè ilẹ̀ Amẹ́ríkà ni ó ti gbẹ́sẹ̀ lé ọkọ̀ kan tó gbé epo tó jẹ́ ti ilẹ̀ Venezuela. Àwọn àgbábọ́ọ̀lù mẹ́rin ọmọlẹ́yìn tí wọ́n bí nílé òkèèrè ló ti kùnà láti ṣojú ikọ̀ Super Eagles nínú ìdíje AFCON tí ó wáyé ní ilẹ̀ Morocco. Ẹ̀ka àsán akéwà pé a kú ọ̀wọ̀ lẹ́nu iṣẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti kàn Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Taiwo Adeyemi lónìí yẹn ká sọ fún yín pé ẹ lè gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ ní ojú òpó YouTube wa ní Diamond 87 FM. Ẹ̀kọ́rin náà ń bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí
lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. ìròyìn náà rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ilé ẹjọ́ ti àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ọ̀rẹ́dẹ̀gbẹ́ ní àwọn agbègbè ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ECOWAS ti ṣàpẹ́ Nàìjíríà ló ń lékè láàrin àwọn èèyàn rẹ̀ tó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ń dàgúnlá sí ìdájọ́ ilé ẹjọ́ náà nígbà tó ń sọ̀rọ̀ nígbà tó ń kólédè ààbọ̀ ilé ẹjọ́ ọ̀hún nígbà tó wọ́n ṣe àyájọ́ àgbáyé lórí ẹ̀tọ́ ọmọnìyàn ìgbákejì akọ̀wé àgbà ilé ẹjọ́ ọ̀hún Gaye Sowe ṣàlàyé wípé ilẹ̀ Nàìjíríà òun náà ni ó ń lékè láàrin àwọn irọ́ rẹ̀ ní agbègbè ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tó ní tó àwọn ìdájọ́ tó tó 50 àtìlẹ̀ ẹjọ́ ọ̀hún tó kùnà láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ ó wá ké sí àwọn orílẹ̀-èdè nínú àjọ ECOWAS kan ṣe papọ̀ pẹ̀lú ilé ẹjọ́ ọ̀hún pàápàá jùlọ láti rí i pé wọ́n ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọnìyàn. nínú ìròyìn mìíràn àjọ tó mójútó ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti kéde ìgbanisíṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá constable tí wọ́n tó 50,000 lórílẹ̀‐èdè yìí ní ìbámu pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Tinubu. nígbà tí ó ń ṣe ìkéde náà àjọ ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ náà ní láti jẹ́ kí ètò ààbò ilẹ̀ yìí kọ́rẹ́sẹ̀ wálẹ̀ sí àjáde kan tó léde látọwọ́ adarí ọ̀rọ̀ aráàlú fún àjọ ọ̀hún Tọ́tí Kálù lónìí ṣàlàyé wípé ojú ìtàkùn láti forúkọ sílẹ̀ àti láti gbàṣẹ ní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí fún gbogbo kọ́sítébù ọ̀hún ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kejìlá ọdún táwa yìí sí ọjọ́ 25 oṣù kìíní ọdún tó ń bọ̀. àjọ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn oníbàárà ti lọ gbé ilẹ̀kùn iléeṣẹ́ apínà ti Ìkẹjà pa bó ṣe kùnà láti dáàbò bo ẹ̀tọ́ àwọn oníbàárà nígbà tó ń fohùn lédè adarí ẹ̀ka ìwádìí fún iléeṣẹ́ ìjọba ọ̀hún Bọ́lá Adéyínká ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló wà níbàámu pẹ̀lú òfin tó ṣe ìgbékalẹ̀ iléeṣẹ́ ìjọba náà gẹ́gẹ́ bí ó ṣe wí àjọ ọ̀hún ó ní ó tẹ̀lé àṣẹ kan tó lédè láti ọwọ́ àjọ tó ń mójútó iná mọ̀nàmọ́ná ilẹ̀ yìí NEC tó kọ ránṣẹ́ sí iléeṣẹ́ panápaná ti ìlú Ìkẹjà wípé kò jẹ́ kí àwọn oníbàárà wà ní ìpele ní ìbámu pẹ̀lú iná tí wọ́n ń lò àmọ́ iléeṣẹ́ ọ̀hún ló kùnà láti gbé ìgbésẹ̀ náà àmọ́ àjọ ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ náà ni òun gbé lẹ́yìn ìgbà tóun ti kàn sí iléeṣẹ́ apínà ìlú Ìkẹjà lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ọ̀rọ̀ ọ̀hún àmọ́ kùnà láti gbé ìgbésẹ̀. ní ìlú Kánò àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní ìlú Kánò ti pàṣẹ fún fásitì ti Maryam Abacha American University tó wà ní ìlú Kánò karùn-ún lórí owó kan tí wọ́n fẹ̀sùn kàn pọ́n gbà lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ parí ètò ẹ̀kọ́ wọn owó ọ̀hún ló tó 50,000 náírà tó ní kán máa san yẹn àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ parí ètò ẹ̀kọ́ wọn dìgbà tí wọ́n fi parí ìwádìí nínú àṣẹ kan tó léde àjọ ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ fún gbèsè náà látàrí ìwé kan tó léde láti ọwọ́ àwọn òbí tọmọ wọn fẹ́ parí ètò ẹ̀kọ́ wọ́n ti fi ẹ̀sùn kan wá sí ti ọ̀hún ipò òun náà ló ń gbà owó ọ̀hún ló sì jẹ́ ọ̀bítíbitì owó àwọn òbí ọ̀hún tẹnumọ́ wípé ilé ẹ̀kọ́ náà tó dúkọ̀ lájà wípé àwọn akẹ́kọ̀ọ́ tó wà lè sanwó náà ó ní wọ́n ní fún wọn níwèé ẹ̀rí wọn wọ́n sì ní àǹfààní láti sìnrú ìlú ìgbà tó ń fohùn léde alága àjọ ọ̀hún Ṣáídù Yàyà fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún láti wá jẹ́ kí wọ́n rẹ́ ẹnikẹ́ni jẹ tọ́jà pé fásitì ọ̀hún lóòótọ́ ló ní àṣẹ láti gba owó lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àmọ́ irú owó bẹ́ẹ̀ wọ́n wọ̀ kán pa àbí ká nítorí rẹ̀ wọ́n ní fún wọn ní ìwé ẹ̀rí wọn. ní ìpínlẹ̀ Ẹdó gómìnà ìpínlẹ̀ Ẹdó sẹ́nẹ́tọ̀ Monday Okpebholo ti wọ́n lu ìgbà ṣíṣe ẹnìkan tó jẹ́ amòfin tó ní ìpèníjà òjò omidan kindness Okponwonsa Idahosa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọ̀rọ̀ òfin níléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ẹdó tó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ gẹ́gẹ́ kan tó léde látọwọ́ akọ̀wé ọ̀rọ̀ ròyìn sí gómìnà ọmọwé Patrick Onchonka ṣàlàyé pé gómìnà ló gbèsè náà pẹ̀lú àfojúsùn rẹ̀ wípé gbogbo èèyàn ní ìpínlẹ̀ Ẹdó láǹfààní láti ṣe rere láìwo ipò tí ìlera wọn wà tẹ́sàjì pé ìgbésẹ̀ náà ní ìfarajìn gómìnà Okpebholo láti jẹ́ kí gbogbo àwọn èèyàn tayọ ní ìpínlẹ̀ ọ̀hún láìwo ìpèníjà tí wọ́n lè ní.
ní ìpínlẹ̀ Kwara. Ìjọba ìpínlẹ̀ Kwara lónìí ti sísọ lójú ìlànà ń tẹ̀lé fún ìrànwọ́ ìdàgbàsókè ọrọ̀ ajé ilẹ̀ yìí àti fún ìgbáyégbádùn àwọn olùgbé ìpínlẹ̀ yìí. Kọmíṣánná fún ọ̀rọ̀ owó náà tó ti jẹ́ alága ìgbìmọ̀ tó gbé kalẹ̀ lórí ìrọ̀rùn láti ṣe okòwò ní ìpínlẹ̀ Kwara ọ̀mọ̀wé Àwa Nuru ṣàlàyé níbi ìpàdé àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ ṣíṣe okòwò ní ìpínlẹ̀ Kwara ní ọ̀ràn tó rọrùn fìdí ẹ̀ múlẹ̀ kí ìṣàkóso tó wà lóde ní ìpínlẹ̀ Kwara ṣetán láti fi àyè gba àkóyawó pàápàá jùlọ láti náwó ọ̀rẹ́ sí àwọn tọ́rọ̀ kàn tó ṣàjú pé ipò ọ̀hún wọn ló ní oríṣiríṣi ọ̀pákùsùlẹ̀ nínú rẹ̀ pàápàá jùlọ lórí ìpèsè oúnjẹ àti ìrànwọ́ àti àjọṣepọ̀ láàrin ìjọba àti aládàáni. ọ̀mọ̀wé Nuru tẹ̀síwájú wípé ìjọba ni ó ti kórèdè àwọn ìlànà ọ̀hún pàápàá jùlọ láti ṣokòwò ní ìpínlẹ̀ Kwara kó lè rọrùn. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amọ̀wáṣe tí gbọ̀nyìn láti kànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí a lọ sí ilé òkèrè níbi tí ilẹ̀ Amẹ́ríkà ti gbé ẹsẹ̀ lé ọkọ̀ kan tó gbé epo tí wọ́n ní ó jẹ́ ti ilẹ̀ Venezuela. Lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Nígbà tó o bá ń sùn lọ́wọ́ ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ Sempin Night. ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amúwáṣẹ tí gbọ̀nyìn láti kànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. ìròyìn ọ̀hún tẹ̀síwájú ní ilé òkèrè ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti kéde pé iléeṣẹ́ ológun ilẹ̀ Amẹ́ríkà ó ní ó ti gbé ẹsẹ̀ lé ọkọ̀ kan tó gbé epo rọ̀bì nílẹ̀ Venezuela tó wà lára ìgbésẹ̀ pàápàá jùlọ lórí ìfàǹfà tó ń wáyé látọwọ́ ilẹ̀ Amẹ́ríkà àti ìṣàkóso Nicolas Maduro ní ilẹ̀ Venezuela. Nínú fọ́nrán kan tó léde nígbà tí wọ́n gba ipò ọ̀hún agbẹjọ́rò àgbà ní ilẹ̀ Amẹ́ríkà Pam Bondi ṣàlàyé wípé ọkọ̀ ọ̀hún òun náà ni ó gbé epo rọ̀bì tó ti fòfin dè láàrin ilẹ̀ Venezuela àti ilẹ̀ Iran. Gẹ́gẹ́ bí ó ṣe wí nígbà tó ń fèsì lórí ọ̀rọ̀ ọ̀hún, Venezuela ti ṣàlàyé wípé ìgbésẹ̀ náà ó ní ó jẹ́ ìgbìmọ̀ tẹ̀ pàápàá jùlọ ó ti ọ̀rọ̀ ṣáájú látẹnu ààrẹ Maduro wípé ilẹ̀ Venezuela ó ní kò ní jẹ́ kí ẹnikẹ́ni máa kó epo rẹ̀ lọ́nà tí ò bófin mu. Síbẹ̀ ní ilé òkèrè ilẹ̀ Ghana ti lé àwọn ọmọ ilẹ̀ Israel mẹ́ta kúrò ní ilẹ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tó ti fi ẹ̀sùn kan ilẹ̀ Israel wípé ó mọ̀ọ́mọ̀ tàbùkù àwọn ọmọ ilẹ̀ Ghana ó sì fi wọ́n sókò padà sílé lọ́nà tí ò bófin mu nígbà tí wọ́n balẹ̀ sí Tel Aviv ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ̀rẹ̀ kan tó lòdì ní àná àtọwọ́ iléeṣẹ́ ìjọba ilẹ̀ Ghana tó ń rí sí ọ̀rọ̀ ilé òkèrè ṣàlàyé pé àwọn ọmọ ilẹ̀ Ghana mẹ́ta ọ̀nà wọn lé kúrò nílẹ̀ Israel lọ́nà tí ò bófin mu. Nígbà tó ń fèsì iṣẹ́ ìjọba ilẹ̀ Ghana tẹnumọ́ pé àwọn èèyàn mẹ́ta ọ̀hún tó ń jọmọ ilẹ̀ Israel ó ní wọ́n dá padà lọ́gán tí wọ́n balẹ̀ sí ilẹ̀ Ghana. Iléeṣẹ́ ìjọba ti ṣàlàyé wípé wọ́n ti bẹ̀rẹ̀ gbésẹ̀ láti gúngùn tó wáyé láàrin ilẹ̀ méjèèjì. Ní abala ìròyìn eré ìdárayá, ìgbìyànjú olùkọ́ni fún ikọ̀ Super Eagles ilẹ̀ yìí tẹ́lẹ̀ láti di pé àwọn àgbábọ́ọ̀lù ọmọlẹ̀ yìí tí wọ́n gbé sí ilé òkèrè
ó ní ó ṣojú ilẹ̀ ikọ̀ Nàìjíríà ní ìdíje AFCON ó ní ó ti ń forí sọpọn ìdíje ọ̀hún yóò wáyé nílẹ̀ Morocco. Púpọ̀ lára àwọn èèyàn ohun tí wọ́n bí ní ilẹ̀ òkèrè àmọ́ àfipáwòfin Nàìjíríà ọ̀hún ti kùnà láti ṣojú ilẹ̀ yìí wọ́n sì ti kùnà láti jẹ Chile ní òò. Lára àwọn èèyàn tó kùnà ṣe Nàìjíríà ó ní àgbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fúnkọ́ Sheffield United Fẹ́mi Sẹ́ríkì tó ṣàlàyé pé báyà fojúsùn ni láti lè padà láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ ọ̀hún. Bákan náà ó ní àgbábọ́ọ̀lù lọ́wọ́ àárín fún ikọ̀ Everton Tim Iroyin ṣàlàyé wípé òun ṣetán láti darapọ̀ mọ́ ikọ̀ Super Eagles fún ìdíje AFCON. Àgbábọ́ọ̀lù ẹni ọdún 19 nínú ikọ̀ AS Roma lọ́wọ́ iwájú George Elenikena àti àgbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ Stamford Emmanuel Emega náà ló tún kùnà láti wá aṣojú ilẹ̀ Nàìjíríà. Agbábọ́ọ̀lù atamọ́nà Galatasaray ní ilẹ̀ Turkey Victor Osimhen ọ̀nà tí fún lámẹ̀yẹ gẹ́gẹ́ bí onídàráyà lọ́kùnrin tó dára jùlọ ní ilẹ̀ Turkey fún ti ọdún tá a wà yìí. Ó yàn ilẹ̀ Galatasaray lọ́wọ́ láti gba ìdíje ní ilẹ̀ Turkey ní sáà tó kọjá. Ẹni ọdún 26 ọ̀hún lórí àwọn èèyàn fún ikọ̀ àgbábọ́ọ̀lù rẹ̀ ní ìgbà 37 tó sì ṣe ìrànwọ́ ní ìgbà 7 fún ikọ̀ ọ̀hún tí okun burúk kọ́ńkọ́sòdì. Ẹ̀wẹ̀ nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe àgbékalẹ̀ ayẹyẹ ọ̀hún Osimhen ó dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹ́yìn rẹ̀ nínú ikọ̀ Galatasaray. Àkókò náà dé lẹ́ẹ̀kan sí i. A kà fún ipò Nàìjíríà ló ń lékè ní àárín àwọn irọ́ rẹ̀ ní àwọn orílẹ̀-èdè tó wà ní oòrùn ilẹ̀ adúláwọ̀ lórí àwọn orílẹ̀-èdè tí wọ́n ń dàkúnlá sí ìdájọ́ ilé ẹjọ́. A kà fún yín pé àjọ ìjọba ilẹ̀ yìí tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fún àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n tó 50,000 níṣẹ́ níléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ní ipò constable. A kà fún yín pé agbẹjọba àpọ̀lẹ̀ yìí tó ń gbógun ti títàbùkù àwọn oníbàárà títí iléeṣẹ́ apínná ìlú Ìkẹjà pa. Ní ìpínlẹ̀ Kwara ìjọba ìpínlẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ òṣìṣẹ́ lójú ìlànà ń tẹ̀lé láti dókòwò ní ìpínlẹ̀ Kwara ní ọ̀nà rọrùn. Ní ilé òkèrè ilẹ̀ Amẹ́ríkà ti gbé ẹsẹ̀ lé ọkọ̀ kan tó gbé epo rọ̀bì tó jẹ́ ti ilẹ̀ Venezuela. Lákòótán agbábọ́ọ̀lù ti kùnà láti dáṣẹ́lẹ̀ lóhùn láti ṣojú Nàìjíríà ní ìje AFCON tilẹ̀ Morocco yóò gbàlejò rẹ̀. 1981 ó ní ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò nínú àjọ ìṣọ̀kan àgbáyé yan Javier Perez de Cuellar láti ilẹ̀ Peru gẹ́gẹ́ bí akọ̀wé àpapọ̀ fún àjọ ìṣọ̀kan àgbáyé tó sì jẹ́ ẹni karùn-ún tí yóò gorí ipò ọ̀hún. Ẹ lè pè sí orí nọ́mbà 091675226 fún ròyìn tó bá ń lọ ní agbègbè yín. Ẹ pàdé wa tó bá di aago máràbọ̀ lónìí fún ìròyìn àgbáyé wa ní kànìdá amọ̀dé 8.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Nẹ́dú Okòrè ní olóòtú ìròyìn Taiwo Adeyemi lótú tó kà á sí etí ìgbọ̀nyìn lẹ́kàn akin pé ẹ kú ọwọ́ lẹ́nu iṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.